Rèbékà, obìnrin kẹrin nínú Bíbélì. Rèbékà, tí ó túmọ̀ sí obìnrin tí a yàn. Ní ilẹ̀ kan tí ó jìnnà ní ilẹ̀ Náhórì, ọ̀dọ́mọbìnrin ẹlẹ́wà tí ó sì kún fún ìwà rere tí orúkọ rẹ̀ ń jẹ́ Rèbékà jáde ní òwúrọ̀ ọjọ́ kan láti pọn omi fún àwọn ẹran ọ̀sìn bàbá rẹ̀. Kíyèsí, ó ṣe alábàápàdé àlejò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Eliésérì, ìránṣẹ́ Ábúráhámù. Eliésérì yìí ti gbàdúrà sí ọ̀dọ̀ Ọlọ́run pé kí ó fi àmì hàn fún òun lórí aya tí òun á fẹ́ lọ fún ọmọ ọ̀gá òun, gẹ́gẹ́ bí Ábúráhámù ọ̀gá rẹ̀ ti fi àṣẹ fún un láti lọ fẹ́ aya fún ọmọ òun. Nígbà tí ó pàdé Rèbékà, ó rí àmì àti ètò Ọlọ́run fún Ísákì, ọmọ olúwa rẹ̀. Nígbà tí Eliésérì béèrè fún omi, Rèbékà fún un ní omi, kì í ṣe òun nìkan, ṣùgbọ́n pẹ̀lú àwọn ìbákasíà rẹ̀. Ìwà yìí fi Rèbékà hàn pé ẹni rere àti onífẹ̀ẹ́ ni, pàápàá ó jẹ́ ìmúṣẹ àti àmì tí Eliésérì béèrè lọ́dọ̀ Ọlọ́run láti fi aya hàn fún Ísákì, ọmọ olúwa rẹ̀. Ìwà rere yìí jẹ́ ilẹ̀kùn sí ìgbé ayé titun fún Rèbékà. Eliésérì ṣe àlàyé fún Rèbékà bí Ọlọ́run ti ṣe darí òun sí i gẹ́gẹ́ bí aya fún Ísákì, ọmọ olúwa rẹ̀. Rèbékà mú Eliésérì tọ̀ àwọn ìdílé rẹ̀ lọ. Wọ́n bi Rèbékà pé, ṣé ó máa lọ di ìyàwó Ísákì? Ó dáhùn pé, bẹ́ẹ̀ ni, èmi yóò lọ. Ìpinnu tó kún fún ìgboyà àti ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run ni èyí. Nígbà tí Rèbékà dé ìlú tí Ísákì wà, Ísákì wà ní pápá, ó ń ronú. Nígbà tí ó rí i, Rèbékà fi aṣọ bo ojú rẹ̀ gẹ́gẹ́ bí àfihàn ìbọ̀wọ̀ fún àti ìwà ọmọlúàbí. Ísákì gbà á gẹ́gẹ́ bí aya, ó sì nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi. Rèbékà bẹ̀rẹ̀ ìrìn àjò títún rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run yàn. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, Rèbékà kò lóyún, ṣùgbọ́n ó gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run sì dáhùn. Ó lóyún ìbejì, ó sì bí Jákọ́bù àti Ésáù. Kí ó tó bí àwọn ọmọ náà, wọ́n jàgùdù nínú rẹ̀. Ọlọ́run sọ pé orílẹ̀-èdè méjì ló wà nínú rẹ̀. Rèbékà gbé ìgbé ayé tí Ọlọ́run yàn fún un láti ọ̀run wá. Síwájú sí i, nínú ìgbé ayé rẹ̀, Rèbékà fi hàn pé òun ní ọmọ tí òun fẹ́ràn jù. Ó fẹ́ Jákọ́bù ju Ésáù lọ. Nígbà tí àkókò tó fún Ísákì láti kú, Rèbékà ràn Jákọ́bù lọ́wọ́ láti tàn bàbá rẹ̀ kó lè gba ìbùkún Ésáù. Ìgbésẹ̀ náà yọrí, ṣùgbọ́n ó mú ìbànújẹ́ bá ìdílé náà. Okun tàbí agbára Rèbékà. Ìfẹ́ àti inú rere rẹ̀ ṣí ilẹ̀kùn rere fún un. Ó ní ìgboyà láti tẹ̀lé ìpinnu Ọlọ́run. Ó wọ́ Olúwa nígbà tí ìṣòro dé, ó sì rí Olúwa. Àìlera Rèbékà. Ó nífẹ̀ẹ́ Jákọ́bù ju Ésáù lọ.
ó lo ẹ̀tàn láti fi gba ìbùkún fún Jákọ́bù. Ẹ̀kọ́ tí ó kọ́ wa. A gbọ́dọ̀ jẹ́ onífẹ̀ẹ́ àti ẹni rere. Kí a ní ìpinnu láti ṣe ohun tí ó tọ́. A nílò ìgboyà kí ẹ̀rù ohunkóhun má lè dí wa lọ́wọ́ ìpinnu rere wa. Ọlọ́run a máa dáhùn àdúrà bí a bá lè gbàdúrà sí i. A kò gbọ́dọ̀ fẹ́ràn ọmọ kan ju ìkan lọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, ṣí wa ní ojú sí ìfẹ́ rẹ. Fi ọkàn wa sí àti ṣe é. Olúwa, fún wa ní ẹ̀mí ìfẹ́ àti ìwà rere sí ọmọnìkejì wa. Fún wa ní ìgboyà láti tẹ̀lé ìpinnu rere tí o ní fún ayé wa. Má ṣe jẹ́ kí ìdílé wa ti pasẹ̀ wa bàjẹ́. Kí o sì tẹ́tí sí igbe wa pẹ̀lú ìdáhùn tí ó ní ògo nínú. Fún wa láàyè nílé lọ́dọ̀ rẹ ní ìkẹyìn ayé. Àmín.